làwọn eléyìí. Ìdòwú ògbó tó gàgàǹtùà aya rere ni lóde ọkọ ìyá rere ni fáwọn ọmọ rẹ̀. Ègún dúrómù dẹ̀ ni òṣèlú làwọn eléyìí. Ìdòwú tó dára lọ́mọ ọlọ́jọ́ ìbí ń kọ́ Ìdòwú ògbó abìkéré létí èṣù lẹ́yìn ìbejì. Wọ́n ní oyè ń dánu dúró bẹ̀rù náà kí n má lọ kì ọ́ lórí kì í sọnù. Wọ́n ní oyè fẹ́rẹ̀ ilé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀nàrẹ́bù pẹlẹbẹ kàrí ọ̀rọ̀ mọ bújèsà sọ̀rọ̀. Ìjẹsà mọ́dù apànàdà. Níkọ ilẹ̀ ọmọ wá ọmọ ẹkùn. Ní ìjẹsà rẹ́gẹ́jọbì ojúlómi rọ́. Ní ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ kiri wá ìwọ lọmọ olóbì kan wọ̀wọ̀ kiri wọ̀. Ṣèbí ayé obì kó fẹ́tẹ̀ ní àwọ̀ sẹ́rù ẹni. Yèéké fẹ́tẹ̀ ní àwọ̀ sínú igbó ẹranko burúkú àárọ̀ òmù jẹ. Ìwọ nìjẹsà òṣèré ọmọ ẹlẹ́rọ̀ odò abẹ́jà gbọ́rọ̀ lómi. Ìdòwú ìwọ nìjẹsà òṣèré ọmọ ògèdèǹgbé agbógun gbòòrò àdìpọ̀pọ̀pọ̀ lójú ogun. Ní ìjẹsà òṣèré ní ọ̀rọ̀kùjọ yèsè ìfọdọ̀ fọwọ́ kan mọ́ òkun. Wọ́n ní ọtí sọdún èyí náà wàá ṣe tẹ̀mí sí nínú àlàáfíà ara. Àní ikú ló bá ń bẹ lóde kó yà fún ọ. Àrùn ló bá ń bẹ lóde kó yà fún ọ. Wàhálà ló bá ń bẹ lóde kó yà fún ọ. Ògùn ẹ̀mí ló bá ń bẹ lóde kó yà fún ọ. Ikú ọmọ ló bá ń bẹ lóde kó yà fún ọ. Ikú ọkọ ló bá ń bẹ lóde kó yà fún ọ. Mo ní òní táwọn náà òní tàràkà kó o tó jẹun. Ohun tí mú ní rántí ọjọ́ ìbí sunkún kò ní jẹ́ tí ẹ láṣẹ Elédùmarè ọba. Ẹ wò wọ́n ní àdélé àbí ni àdéta àbèrè. Tó bá ní ta ló ti ń kọrin ewì látàárọ̀ kẹ́ ẹ sọ fún wọn